Hi everyone, my name is Olatilewa Ifagbemi, the Odu-Ifa of Alagbadoma, which you all know as Ifa White, as Olodewa number one, Evangelist. Iti amwa fun yin ni ojo toni, ohun ni agbo ti a sese sita. Nitori wipe ilera logun oro o. Aisan o nge ni eda puri. Aisan si kere oni bomi mole ki npa e. Tu mi sita ki n fie sile. Eleto ma yo ni fi aisan de wa mole. Oruko agbo ti a se jade fun iwulo fun gbogbo omo araye. Ohun ni a mo si GBS, General Body Solution. Agbo eje agbo to sise fun nkan to po tori e ni a se so ni General Body Solution. Agbo yi o jo 100% natural to si je wipe awon igbogi to je igbogi to je awon igbogi didi to je awon igbo to si igbogi to si ara loore ohun la fi se awon eso to si ara loore ohun la fi se to si je wipe ti a ba lu bo se je ka lu Toto ni ki a ri iyipada. Mo fe ka ran ka donwo. Yoruba ni donwo lo bi yo kere. Won tun wa fasiko yi. So fun wa wipe awa ti a ba nife si awon ise fa gege bi awori ola. Fun awa to ju owo ba npon. Eledun ma re o ni je ka ko sinu osi. Ifa ni be yo ni owo lowo bi oku eyan. Elomi wa aisan to nse awon owo ni o. Eni ba wa fe iyonu to ba npe nkan ni iyonu aye. Eyonu je nkan pataki to ye ka ma lo gbogbo bi ti a ba nlo ti a ba ti pa mu papi elomi a fe se interview ni elomi a fe lo si gboke ni to ba ti le yonu to ba da sare lodo ni ki won yonu si nibe la tun ni pegun re je ise fa to ni agbara tori egun lo nje elomi ere lomi a ko ma sikiri bi eye egun ni eledun ma ro ni je ki egun le egun oko egun le ya egun le baba eledun ma ro ni je ko je ni ati wo a si ni agbele pota na nitori oni eni to nse agbele pota ko ma mo iyan to mo npa eni kan ba gbele to je ota eni ba o se fe mo agbele pota lo le po eyan nbe awa ti a ba wa nta oja a ni o se taja na elomi kan pateni ko re ni yodo e nburuku ni o to ba joko to lo njila wo kutukutu to mura soro are to we o se taja to da ko mo se taja bayi ko won so won so bi oja e ko lo nle ko dowo ni o eleto ma re mo ni ja fi ka je gbese opolopo elu bi lo yawo sowo ngba to ja wa ta nko iwo to lo yawo ye bi esowo se ko ye ko mo ko ye ko se ose taja to dangajia a de tun ni agun mu ofa a ni agun jedi a ni agun orisirisi ni nkan ti a ba fe any message you have a platform wa o je ni YouTube channel wa ni Evangelism TV ti e ti mo na ni eleto mari ko ni para leyin wa ti o mo si Special Ifa Foundation. Oyeku sidin oyeku lodi kini mo pe oyeku sidin oyeku lodi mo fe ka kogbon to ni agbara ninu ton fa yi kogbon ti fa yi o si ko wa mo fe ka mu lo papa eyin abiamo eyin ni ton e ba wiju o eledun mari mi se wa ni abiagba abiamo eledun mari a se wa o a o ni pa san a o ni pofo a o si ni se leya e ma ba mi ka lo nje aye lele bo
owo lenu oluwa se be nbe lenu ti fa e ba wo na ti mo pe orun mi la ti mo fi je be nbe ri oyeku sidin gongo sidin ogongo sidin kokoro je ge abomu emu da fo mobola yen moju ekun sun gbere tomo ebo loni ko ma se nigba wa se mobola oju omo kun eni ba da fa ifun fapa gankan oju omo kun ifa laso kan wa ninu ile e aso yen lo mo ju to jo lori aso e ifa laso na lo ma fi rubo to ma bi dolomo bi fa ti wi niyan mobola oju omo kun o se o je jije o we wiwe ko san lati won oda to ko loju tu na ni oba ta won bala wo lo ba da fa oda yen ku sidi ba lo mobola nu ma dolomo won ne bo ni ki mobola o wa ni tutu ni ko se ki lo ma se won laso kan wa to jo lori aso e won laso yen ni ko fi rubo won ni gba yen lawon egbe e fun lomo mobola ni ah aso na won aso yen lo won wa file ko tete gbo ngba to wa ya to ri pe ko na lo ja si fun ara eloya lo gbaso o gbeju fun awon alawo awon alawo ba gba yesi aso ko ba lo gbe si di esu aso la lawo fe wo ni ba ti o se balawo lo na won fe gbaso e won ni ko fi rubo nitori omo e jo kini a le fi rubo to bi omo wa omo wa le yin wa ola wa elomi amo owo oye biye yo fi ri aso sare yo fi kogodu sohun be de kere best education nkan to je pe eko to peye to le ko fun awon omo e owo to ye ko ma na lori omo afi aye le lomi na si ode le lomi na si gbogbo bi to na si yen esun wo lo fe ko nbe omo lo ba na wo le lori tori eyin wa ola eni eledumare oni ja pason mo bola ba mu aso ba fi rubo itape ijejina bifo ba se ewo gi bolo gbere ngba ti fa ma se nko mo bola ba lo ni lo ba bi mo omi yen awon bala wo wa nko fun mo bola pe saso lo mu eni abo mo eledumare oni je ki nko to mu wa ko pa wa eko ti fa nko wa ni wi pe e je ka moju to irin ajo awon mo wa ta ba se nawo lori awon mo ale ni awon na la ma keri e lola gbogbo abiamo ti faji ba ti poju to de ba ti poju won pe egbe kan leni won pe egbe elomi o raye to mo e sugbon raye egbe ko raye to mo egbe lo raye to ba pe pe ode egbe kan ye mun le kokoko ri be de keri ko raye ta won mo e to ba ma so kan lode pe 1 million ni ese kese yo ti ra be de keri ko toju awon mo e ko se to to ye ko se anu ti ton won debi kan ah to ba ya awon mo won ko ma dogun ara won o ma jogun ka omo to komo to jogun o we ko we ni a lo ni jogun ko omo to jogun to ba wa doju ale nko kilo wa fe je o ni gogun re ni wogbon na je ile du ma o ja sase danu a de ni pason be la ni pofu a wa ni seleya ni ase ile du ma re omo ni re gugu apata la ma romo ti wa gbejo gugu apata ni a ma romo ri to ma se ile ni wa gugu to ba won ka wa na lo yo omo ile du ma re aja kiri ene lenu ni gba si wa si omo wa o ni do omo lomo ile wa o ni dile onile aso wa o ni daso alaso a o ni bi wahala a ni dami ilu ni won taso aso ye kon lo fun bo igba aso lomo wa pada ra fun e tori omo a fun e ni yi yo fun e na ye ayeye ekeyin omo na ni o ti wa pada wa fun e e ba e se ile dumare ile dumare o ni gbo omo lo wa gbogbo abi amo patapata ti e ki sa bi agba gbogbo ile dumare ni aso obada ni waye o jere awon omo yin emi o jere awon omo temi o gbogbo apata a o ni ma mu bo gbogbo o ni seleya aye wa le fomo da mi da wa lamu gbogbo abi amu to mo kon da lamu si keji to n gbiyanju ni ase eledumare gbogbo igbiyanju re lori pe ka awon omo eleje eyan eledumare ajo yo awon to laye ajo yo ifa ajo yo ajagunmale ajo yo be lo se ma ri o a o ni pasan a o ni pofo a o si ni seleya ìjà àjò wa ni ó wá ń jó mọ́bọ́lá ń yọ̀ ó lòun àtúfàṣe wọn láti ń túfàṣe lẹ́ẹ̀mejì aláwọ̀ ẹni láyìn aláwọ̀ oníyìn ifá ifá yẹn lẹ́dùnmáre ọba lọ́hùn ọ̀yẹ̀kú sidin ògùngùn sidin kòkòrò jẹ́gẹ́ àbómù ẹ̀mú ẹ̀ dáfọ́ mọ́bọ́lá ìyẹn mọ́jọ ẹkún sùn gbére tọmọ ẹbọ lọ́ni ó ṣe orúkọ tó ló wá ń donire ó ń pé mọ́bọ́lá ọmọ ọ̀hún ẹ̀jẹ̀ aṣọ lọ mọ́bọ́lá aṣọ ọ̀hún ẹ̀jẹ̀ ọmọ lọ mọ́bọ́lá ọmọ ọ̀hún ẹ̀jẹ̀ aṣọ lọ mọ́bọ́lá aṣọ ọ̀hún ẹ̀jẹ̀ ọmọ lọ mọ́bọ́lá ìgbà tó ti rúbọ tán ìgbà tí kòkó rúbọ orin tán kọ́kọ́ kọ fún ni pé aṣọ ọ̀hún ẹ̀jẹ̀ ọmọ lọ tó gbaṣọ ó bìí gbaṣọ yẹn ó jẹ́ nǹkan kan kò sì jẹ́ nǹkan ọmọ ló jẹ́ nǹkan nínú ayé wa nígbà tó wá gbọ́ ohun tí fa sọ ìfẹ́ wa sọ fún pé ọmọ ohun ẹja aṣọ lọ mọ́bọ́lá ọmọ ohun ẹja aṣọ lọ mọ́bọ́lá ọmọ ohun ẹja aṣọ lọ ẹ má jẹ́ ká ṣe àìgbọ́n
gbogbo ti fo ba ni ka se tori ara wa ni iwo to wo omo ile won ti gbogbo nkan won ton se bo se won to moju to won iwo na ni ti e ni o da iwo to si fale mo ro omo e na ti e na ni o da iri lo ro wa je o a le pason se je ka kogun ki di mu fai e ma je ka kon gbo ifai ton ka kon ju danu e je ka fi ton fai ka fi sinu okan wa ka ma fi wa sa won mo wa tori gbeyin wa niyan o nja ti fi kogbon ni ase ledu ma re imo ati oye oba dani waye ko ni gba lowo wa o e la mu yin bo e la mu yin bo yi e la mu yin bo sise